dájú. Ẹyẹ tó lórí kodò bí àdó ọgbẹ́jẹ lẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Òdúdú ọkọ̀ bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé. Ilẹ̀ ilé rí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni mọ̀lẹ́ tí yóò tàn káàkiri. Ìyàwó Odùduwà ni wá. KOIKIMEDIA, àwa là ń gbé tó lárugẹ. Ẹjọ́ tó gbójú ògbó, ìwà máa ní. Kásá. Ẹgbẹ́ polówó ọjà wa kájé gbúgbà yín jẹ. Ẹjọ́ tó gbójú ògbó, ìwà máa ní. À ń gbé tó lárugẹ, à ń kásá lárugẹ. Ẹjọ́ tó gbójú ògbó, ìwà máa ní. News and sports, ẹ máa rí gbọ́. Ẹjọ́ tó gbójú ògbó, ìwà máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ni ló ní kí n máa ké dandan. KOIKIMEDIA ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣé ìlọ máa fi dìbò ọbẹ̀ mọ́lẹ̀ o? Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjọ́jì ò gbọ́dọ̀ wọ. Àjòjì tó bá wọ bẹ̀ á bẹ̀rẹ̀ ní ẹ̀bọ̀ra. Ẹ̀yin lọ́ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé. Owó iná dẹ́ tún pọ̀ sí o. KOIKIMEDIA ṣàwárí bàbá. KOIKIMEDIA àwọn ní bàbá. KOIKIMEDIA àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrè gidi. KOIKIMEDIA àwọn ní bàbá. Àwa là ń gbé tó lárugẹ jẹ́ ká jọgbọ́ o. KOIKIMEDIA àwọn ní bàbá. Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. KOIKIMEDIA àwọn ní bàbá. Ọmọ Òdùwà ni wá o. Kọ̀ọ̀kan. KOIKIMEDIA àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yìí. KOIKIMEDIA àwọn ní bàbá. We bring you one closer to your doorstep. KOIKIMEDIA àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó fẹ́ òòdùn kan yòókù lára ni. KOIKIMEDIA àwọn ní bàbá. Àpèrè gèdè Olódùmarè ló fún wa ṣe. KOIKIMEDIA àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. KOIKIMEDIA àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà ni wá. KOIKIMEDIA àwọn ní bàbá. Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání. KOIKIMEDIA àwọn ní bàbá. Àkìsọ̀dálẹ̀, àkìsọ̀díkèéta. KOIKIMEDIA àwọn ní bàbá. Àdúrótán, àtúnpẹ̀rẹ̀gẹ̀dẹ̀. KOIKIMEDIA àwọn ní bàbá. KOIKIMEDIA we bring you one closer to your doorstep. Àwọn ní bàbá. KOIKIMEDIA is around to give us latest. Is around to give us latest. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. Ladies and gentlemen, ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo. KOIKIMEDIA is around to give us latest. KOIKIMEDIA, we bringing the world closer to your doors. Àwọn Yorùbá elite, àwọn gangan ni wọ́n fìyà jẹ gbogbo ọmọ Yorùbá pátápátá. Àwọn gangan ni igi tó ń dá gbogbo ẹ̀rú. Lọ fi jẹ́ kọ́mọ Yorùbá kó rí àṣeyọrí. Àwọn gangan wọ́n ń dá àwọn gangan ló ń dá gbogbo problem sílẹ̀. Gbogbo pa náà a fẹ́ dá dúró. Àwọn Yorùbá politicians, àwọn elite wa, àwọn ni wọ́n ń dá problem sílẹ̀. Àwọn náà ní bá ṣe wà nù Nàìjíríà
ló wà òkè bẹ́ẹ̀ bọ̀ ọlọ́run máa dá fún gbogbo yín ẹ̀ ń jẹ́ kí a máa jà àwọn èèyàn wa ọlọ́run pátápátá tó máa dá fún gbogbo yín. ẹ ló yá mi mo wà lórí program bó ẹ máa sọ̀rọ̀ lọ mo sì ní ẹgbẹ̀gbẹ̀ wọn mo ṣe wọnú program. màá sẹ́ndì nọ́mbà ẹni tó máa reach out màá sẹ́ndì ẹ̀ sí yín nísìn so tó bá ti pẹ́ nìyẹn ẹ̀yin náà lè pẹ́ nìyẹn so tó bá ti pẹ́ nìyẹn ẹ bá ti ní látọ̀dọ̀ mi so tó bá ti pẹ́ nìyẹn dẹ̀ látọ̀dọ̀ ẹ̀ lọ́ ti máa get gbogbo information tó ní pátápátá so nọ́mbà ẹ̀ máa dórí fóònù yín nísìn màá sẹ́ndì ẹ̀ sí yín nísìn. All right, move back. Don't have to move back. Eh? Yeah, I'm going to give it to you 1 minute. Àwọn politicians, àwọn olóṣèlú, àwọn elite, àwọn gangan ló ní kí ìran Yorùbá máa jìyà. Àwọn ọmọ Yorùbá fún ara wọn gbọ́dọ̀ like just a little bit o. Ẹ like ẹni tó ń jẹ́ kí ìyà máa jẹ yín. I don't know why. Gbogbo bá ṣe ń pariwo tá à ń sọ fáwọn èèyàn wa pé àwọn olóṣèlú àwọn Yorùbá elite bàbá Akíntóyè dẹ̀ ti kọ lẹ́tà sí màá try láti kà sí ìtàbọ̀ èyí fẹ́ ṣe breakfast èmi náà fi jẹ breakfast náà so wá tá a bá ń prepare yẹn ká ṣe máa fún yín ní àwọn àjàsà tá a máa ń fún wa. kò ṣẹ́ látàárọ̀ a kò gbójú ẹ̀jọ́ ti rí. ìròyìn ọ̀sán náà yẹ wá gbọ́ tó padà sí ẹnu Yorùbá iṣẹ́. Nation Radio Olú Ayégbòkè. arákùnkù ń fẹsẹ̀ ní. ní òkè dáadáa. Kí ló fi jẹ́ tán ni? Àwọn ọ̀daràn tó wà láàrin àwọn Fúlàní darandaran tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣekú pa àwọn àgbẹ̀ bíi mélòó kan ní Orí ìyá mi o. agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. ìkúnlẹ̀ abiyamọ o. Ìròyìn náà ló ń ṣàlàyé ti pààyàn. wípé àwọn ọ̀daràn èyí tí ó fara sí àárín àwọn darandaran tó wà ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni wọ́n ti ṣekú pa àgbẹ̀ kan èyí tó ń bẹ nínú oko níbi tí ó ti ń ṣiṣẹ́ tó sì ń ro oko rẹ̀. Ìròyìn náà ló ń ṣàlàyé ọ̀rọ̀ wípé wọ́n ṣe ní àwọn darandaran. irú ọ̀rẹ́ wo ni léyìí. àyíká ọ̀rẹ́ ẹ̀ balẹ̀ ìròyìn bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí èmi wọ́n ń sọ tí mo sì ń gbọ́. wọ́n ní èèyàn mẹ́sàn-án yẹn ṣe pa. kí ló yìí mọ́ tí ìbẹ̀rù yìí ní ẹnu rẹ̀ láti bọ̀. ìgbà tó o mọ̀ inú rédíò Yorùbá Nation ibẹ̀ lèmi ti ń gbọ́ yàjò ni Yorùbá Nation. bí ṣe ń ṣẹlẹ̀ ní ẹ̀ ń sọ. àbí má fọ́ kàn o má fọ́ kàn rédíò eléyìí ṣe tó lè fọ́ kàn Yorùbá Nation rédíò lélẹ̀. eegun tí mo sì sọ fún ọ ó sì mọ̀ pé báyìí la jọ jẹ́ só yẹ kí ọ̀rá rédíò yìí kó o má jẹ́ pé tèmi àti ẹ̀. kò tí ì pẹ́jù wọ́n yẹ ń tọ̀ gbàmú ọ̀ràn bà eléyìí tèmi ni torí Yorùbá Nation rédíò yìí bó ṣe rí yìí torí tó ń wò ń bì iná tí mò ń tàn tí mo fi ríran lálẹ́ ni kò tí ì yé ọ àǹfààní tí mi lára ẹ̀ mọ́ pọ̀ gan sórí lókè rẹ̀ yìí tóòrùn bá ti ràn tí mo gbé mú òrùn yóò ṣáájì rẹ̀ èmi ò fowó ra bátìrì o so torí wo bí níbi mo ti ń ṣáàjì fóònù mẹ́nu ọwọ́ á ní ìyá ọ n ò lè yọ lọ́ra jù. ní padà ra tèmi kó o fẹ́ lè fún mi kí n kò tí ì wà pẹ́jù ò lè lólè mo fẹ́ràn rẹ̀ ju ìyàwó mi lọ bó ṣe rí nu Yorùbá Nation rédíò tiwantiwa ni ayé ti dáadé ọ lọ́ra tiẹ̀ ni. àwọn wà rí nǹkan. bó ṣe rí nu ṣé o rí pé ìwọ náà ti ń gbọ́ yàjòyàjò. inú yóò ní fẹ́ dànù o. wọn gbọ́ yàjòyàjò yóò bá kú oríire yóò bá kú oríire yóò bá kú oríire ìwọ náà kú múra oríire tó bá ti ra jẹ mọ́bọ̀ kàn mọ́bọ̀ kàn mọ́bọ̀ kàn Yorùbá Nation rédíò. ẹjọ́ mo bá rí mi dé ẹni sọmọ ní yóò ní bá a dé o ẹjọ́ mo bá rí mi dé.
tún máa ní ó jẹ́wé làpá ni wá bẹ́ẹ̀ ò dákọ̀ kankan nu yín bẹ́ẹ̀ tí mo kàlù ẹ̀ lónìí kíní ibi mo fi sí tẹ́lẹ̀ kan yìí wọ́n ṣe bólúwa rẹ̀ ò ní mọ̀ ṣe ni wọn ò sì gbọ́dọ̀ rọwọ́ kankan nu yín bẹ̀ àwọn bàbá yín mo bí mo ti kọ́ wọn mo jìyà lórí wọn kọ́ lọ́wọ́ mọ́jọ ni ó jìyà lọ́wọ́ ọmọ. ìṣètò pa wọn ní gbogbo ìgbà náà. Ṣàánú àwọn aránṣẹ́ dìsá ló kó báyìí. Wọ́n mọ̀ tún ní wọ́n ti pa láńbẹ̀. Láńbẹ̀ àjọ pẹ́ sóko. Láńbẹ̀. Àjọ pẹ́ sóko. Wá pẹ́ lágídé mi. Kọ́kọ́ ránṣẹ́ sádìsá kò kúkú ní gbọ́ngbà tí ò ní rédíò. Àbí? Bá a bá porí àparò ajá wo, mo ti ń pe gbogbo àwọn tó bá ń pè ọmọ tó ń gbọ́ lóyìn. Tó ń gbọ́, wọ́n gbọ́. Tó tún gbọ́ pa gbogbo èèyàn tán nílẹ̀ yìí. Wò ó. Mama jò jábọ̀. Mama jò já ó ní o. Mo ní wọ́n bá ń gbé bẹ̀ ni. Ẹsẹ̀ rí ọ̀nà oko tí mo lọ. Eégún lọ́dà ń padà kọ́nà ọ̀dà o. Lọ́wọ́ láwọn ará abí tó ti bẹ̀rẹ̀ sí í pààyàn. Wọ́n ní máa lọlé. Wọ́n wá yẹ̀wò tí wọ́n ń gbọ́ lẹ́yìn náà ń gbọ́ yìí. Sì ni wọ́n. Àwọn agbésùnmọ̀mí ìbúwo kọ́lọ́wọ́ kò rí àdìlí wọn ni. So láti ìgbà náà mo ti gbé kíní ìránṣẹ́ sí mi láti ìlú Èbò. Kò sí tí mi è gbọ́ ń bẹ̀. Ẹjẹ́ mi ó máa bá yín tọ́jú eléyìí tó bá ti di. Wàá lọ́ra tiẹ̀ nì. Àdìsá bọ́lá ń bẹ̀ lọ́ra tiẹ̀ nì Àdìsá má fi tiẹ̀ kó bá tèmi. Ìbò òṣìṣẹ́ àríyá ìbò òṣìṣẹ́ àríyá ìbò òṣìṣẹ́. Ìwọ̀n wọn mọ̀. Wọ́n ti wà yìí kí ní ìdásímilẹ́tì kí ẹ̀mọ́ fóònù wo tó ti wà yìí tí n bá tí wọ́n fi wọ́n fi kìlọ́. Ìbò òṣìṣẹ́ Àdìsá. Àdìsá ìbò òṣìṣẹ́. Sólà sólà. N bá ti gbé wájú ìta ń bẹ̀ tí mo na bòbó mi tí mo ti jókòó tí n bá mú pàpà mi lọ kò fẹ́ lè bọ̀. Yorùbá Nation Radio TV ohun àlàáfíà. Kò ṣẹ́ látàárọ̀ a kò ìròyìn ọ̀sán nù yẹn wá gbọ́ tó padà sí Yorùbá Nation Radio olú ayégbòkè arákùnkùn ń fẹsẹ̀ ní. Yorùbá Nation Radio àwọn ọ̀daràn tó wà láàrin àwọn Fúlàní darandaran tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣekú pa àwọn àgbẹ̀ bíi mélòó kan ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn náà ló ń ṣàlàyé pé àwọn ọ̀daràn èyí tí ó fara sí àárín àwọn darandaran tó wà ní agbègbè kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ òun náà ni wọ́n ti ṣekú pa àgbẹ̀ kan èyí tó ń bẹ nínú oko níbi tí ó ti ṣiṣẹ́ tó sì ro oko. O ti pè é tẹ́lẹ̀, máa pè é padà. Ìròyìn náà ló ń ṣàlàyé ọ̀rọ̀ wípé ṣe ni àwọn darandaran. irú rẹ̀ wo leléyìí. Kí ló dé? Àdìsá fara ẹ̀ balẹ̀ ìròyìn bó ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí èni wọ́n ń sọ tí mo sì ń gbọ́. Wọ́n ní èèyàn mẹ́sàn-án ní ẹ̀sìn pa. Ó ti pa wọ́n dànù. Kí ló yìí ló ti ìbẹ̀rù yìí ẹnu rẹ̀ láti bọ̀. Nígbà tó mọ̀. Nígbà tó mọ̀ bó ṣe ń lọ gbóhùn sókè. Wọ́n ti wọ̀ bẹ̀ lọ́sàn-án yìí ni wọ́n ṣá obìnrin bẹ́ẹ̀ mi ṣe ní káwọn ọmọ mi jẹ́ ká lọ àfẹ́ máa lọ mẹ́kọ́ àfọ̀n torí àwọn iná ń pè káwọn ò lè lóko wọ́n lẹ́nìkan gbogbo ọ̀nà àbúrò ẹnìkan kan ò lè lóko gbogbo wọn wà lówó dé ọlọ́kọ̀ apá ọ̀rọ̀ àwọn ìdáhùn. àníkan yìnbọn wá sókè babaláwo lálẹ́ àná so tẹ́ńṣẹ̀ wà ń bẹ̀ mo ní káwọn ọmọ jẹ́ ká lọ àwọn bíi 20 wọ́n wà lókè rò nísìn búrẹ́dì 2000 ni mo ní kọ́ lọ́ra àwọn ọmọ ìkan máa fi ọ̀tà jẹ gbogbo ọlọ́dún fámìlì náà àti òṣìṣẹ́ kan tí òṣìṣẹ́ kan wọ́n máa gba sálárì lábàtí ó gbẹ̀ wọ́n sọ̀rọ̀ àmọ̀tẹ́kùn sùn wọ́n náà lọ kọ́ léèsì wọ́n ní kọ́ máa lọ rẹ́gísà síbì kan àwọn tó lọ rẹ́gísà lọ́dọ̀ wọn sáwọn òṣèlú láti jọ yìí nígbà tí kìnìyàn ti ṣẹlẹ̀ yìí ìgbésẹ̀ òun náà gbé mẹ́. àgbésẹ̀ ọ̀la fẹ́ gbé. ó yẹ kí wọ́n bá jọ wà lórí fídì nìyà àwọn tá à gbowó àwọn tá à gbowó àwọn à ń pàgọ́
àwọn tí wọ́n jì ní òkú àwọn èèyàn rí gangan. I don't even see their performance at all. It's as if we are just stupid, we don't know what we are doing. That's stupid, we don't know what we're doing. Tí ọ̀rọ̀ yìí, òun máa ní kí wọ́n sọ̀rọ̀ kí sẹ́ríkì tó sọ̀rọ̀. Mo mọ̀ pé díẹ̀ ní sẹ́ríkì á sọ. Tí ẹ bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ àbí ẹ fẹ́ mọ̀, àwọn àgbààgbà tó sì wà nínú kára yẹn. Tó yẹ pé wọ́n ṣe inside meeting lábẹ́lẹ̀. Àwọn àgbààgbà kan sì wà nínú kára yẹn. Àwọn àgbà yẹn ẹ jẹ́ kí àwọn èèyàn yìí mọ̀ pé àwa ò lè lọ ilẹ̀ Haúsá, mo ti sọ láàfin rí. Àwa ò lè lọ ilẹ̀ Haúsá ká máa lọ ṣáyàwó wọn lójoojúmọ́, ká máa rẹ́pù ọmọ wọn. Àwọn kí tó ṣẹlẹ̀ ń jẹta ni òun mo fi hàn yẹn. Ẹni tó ń gé lórí, ẹni tó ń dúnú, gbogbo abúlé tó ń finá sí, tí wọ́n bí Yorùbá kan dákó lọ ṣerú ẹ̀ náà. Tí ò bá yẹ pé mi ti súnmọ́ ọlọ́pàá, mo súnmọ́ ọlọ́pàá ni àti pé mo rí kólóyè ìlú ni mí, mo ṣe ń kọ̀ǹtú ara mi, ohun tó ti ṣẹlẹ̀ pẹ̀lú òkú tèmi ti ń rí láti gèrò. A ti sọ́ọ̀yà torí sí ìgbà tó ń ṣẹlẹ̀ nígbà nìkan nísìn, orúkọ mi ìdàbùjá, ìjọ ìlú wọn gbọ́. Níjọ́ mo ti ṣe fúnfúnra ni wọn gbọ́ o. Wọn ní kọ́lọ́pàá máa wá ní o. Ìjọ tí ń bá tó bá dé pé everybody ló máa jẹ breakfast ọ̀rọ̀ tó wà nílẹ̀. Ìgbà wọn lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo ọwọ́ agbára tí wọ́n lè fi frustrate yẹn kò sí ní já sọ̀rọ̀ yẹn mọ́ ni wọ́n máa ṣe. So eléyìí ìjókòó tẹ́ ń pè ní ìjókòó àlàáfíà yìí. Ìjókòó àlàáfíà o, àwọn ìjókòó àlàáfíà o. Kò ń ṣe ìjókòó àlàáfíà. Àwọn ọmọ wọn wà pápánsì. Wọ́n ń bá àwọn ọmọ wa fà á gángan. Ẹ pé ọjọ́ ọ̀dọ̀ sáìdì ń sìn, ẹ béèrè ohun tó ń ṣẹlẹ̀. Ẹ pé ìgbà ẹ béèrè pé kí ló ń ṣẹlẹ̀ ní igbó wọn sìn. Ẹ pé gan aládé lọ, ẹ ní kí ló ń ṣẹlẹ̀. Ẹ pé ṣòwò pé kí ló ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n pe fóònù kan kí n gbé sí spíkà, àwọn ló wà lọ́hùn. Pé ọ̀dọ̀ yín sìn kí ló ṣẹlẹ̀. Ló ṣẹlẹ̀ lọ́dọ̀ yín náà. Wọ́n á sọ̀rọ̀ fún yín. So èmi ò lọ́rọ̀ púpọ̀ o. Tí àwọn sẹ́ríkì torí bí wọ́n ti ń wọbẹ̀. Everybody ló máa mọ ohun tó ṣẹlẹ̀. Gbogbo wa ṣì ń live in denial ni. Tó bá yá gbogbo la máa mọ ohun tó ṣẹlẹ̀. The cost of fuel has gone up. Food and other prices have followed it. Households and businesses struggling. Things seem anxious and uncertain. I understand the hardship you face. I wish there were other ways. But there is no other way. There's not. Ṣé kò sí other way? Nàìjíríà lẹ́ẹ̀mí jẹun torí ló ń jẹ tẹ́ fẹ́ jẹ. Àwọn elite ti fi àjẹ gbogbo yín. Àwọn ló ní ká máa ṣe Nàìjíríà lọ. Kó lówó máa lówó, kí tálákà máa jìyà. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ bá yẹ everybody máa mọ ohun tó máa ṣe. Mo kẹ́yìn tèmi jàre. Àlàáfíà ni mo bá gbogbo wa. You don't see Igboho. You don't see Igboho. You can say anything you like about me. Ben, I don't care. I'm still strong. Stay strong. If I want to get sunny by Igboho, you can say anything about us. We don't care. Speaker. You can say anything you want about us. We don't care. Báyìí everybody máa mọ tó máa ṣẹlẹ̀. Àwọn elite yìí ṣe àwọn ni wọ́n jẹ́ kẹ́ gbádùn Nàìjíríà. Ìjọ tẹ́ bá ti mọ̀ páwọn elite tó ń jẹ nínú Nàìjíríà tí gbogbo wọn ń jẹ mùdùmùdù nínú Nàìjíríà. Àwọn ló ń ṣàkóbá àdábá fún gbogbo yín. Ìjọ yẹn la máa mọ̀ pé we have to do what we need to do. Bọ̀tẹ́ ìbá tí mọ̀ yẹn. But everybody sọ pé I'm still strong because God is my creator. But remember, this world is not our own. Bẹ́ẹ̀ni, We live one day. we live one day. You can say anything about us. We don't care. Don't care. We don't care. I'm still strong We are still strong. because God is my creator. God is our creator. But remember, Remember, this world is not our it's own. not our own. We live one day. Not our own. You can say Nobody, everybody, my mom to my shoulder. Everybody. And you don't want to go my husband. You are going to really go. When this collapse comes, and it's going to come, It's gonna come. we in the UK are going to need to have some serious reflection on mistakes that have been made, and especially our foreign policy in history. And we're going to have to rely on these nations that we've been stealing from for years to deal with us, Okay. because we need them. Okay. We're not like Russia. We're not self-sufficient.
Russia has its own oil, its own food, its own. It doesn't have to import anything. It can survive without the world. We, a tiny little island, do not have that luxury. We need to import. That's why we've stolen so much shit in the history. So much shit from the history. So, what happens, do you think, in the next decade as African countries are rising and getting more powerful? Okay. And the Western countries that had them under their heel for so long, like the UK where I live, Okay. are on the way down and their economies are collapsing. Okay. What help do you think we're going to get from those countries that are becoming more powerful? How do you think that the Africans are going to look towards the English with regards to trade deals? What? And buying their uranium off them if we need to? They're not going to look too kindly, are they? Especially if there's absolutely no apologies whatsoever. And as far as I can tell, this country doesn't apologise for jack shit. They don't apologise for jack shit. And the reason it doesn't apologise is because if it apologised for the stuff that it's done, it'd have to start giving back all of the stuff that it's stolen. I've spent hours inside the British Museum. That place is an absolute. It's a treasure trove. It's a treasure It's trove. incredible. It's incredible. And it's nearly all nicked. All nicked. And we're going to have to, in the UK, in the West, really start looking at our place in the world and really start looking as to whether we really do value the things that we say we do. I saw somebody earlier saying, you know, this is what the West do. Okay. They just play pretend. It's no wonder. It's no wonder the West now accept a man being a woman if he just identifies as one. Because we in the UK have been identifying as a nation that is on the side of law and order. Okay. A nation that values free speech as it's censoring everybody. Okay. A nation that values freedom of the press and is a shining light and a beacon for freedom of the press throughout the world, whilst it's literally torturing the best journalists the world has ever seen in its capital. We say we are these things. Our government says them all the time. The diplomats are like that. But it's just all hot air. Hot air. Nothing we do as a country backs up what these people are saying the country is. Benny. Nothing. Yeah. I love my country, and that's what I want my country to turn into, to be. I think it's the most patriotic thing a person can do. But when I talk about these things, people call me a Putin puppet. They've been propagandized to such a degree. Propaganda. They don't know their allies when they meet them. Nobody knows that. And we've got some serious apologising to do. You got to do in this country. Only apologize. Britain only apologize like that. To all of these nations that we have stolen from, to all of these nations whose leaders we've helped assassinate and overthrow, all of these coups that we've done around the world in countries just because we didn't like what they did. So we killed them and we overthrew them and we put in a dictator who created the secret service and was just brutal to the people in that country. We didn't care. We didn't care. As long as we carried on getting the oil. All right. We didn't care. We're meant to be a country that cares about these things, that cares about truth and honesty and justice. This country prides itself on the UK justice system. Well, there's no greater injustice in this world right now than the imprisonment of Julian Assange, and we're the ones doing it in the UK. And to all those people in Africa, rise up! Rise up! Rise up! I'm in the West. And I'm in the West. I'm fighting for you. I tell you, we really are the people in the country, the people in the UK, the people in this chat in the UK who know the truth. We're on your side. We're on your side. You know, my rise up. Country to be the things that it says it is, and it's clearly not. But they're not. Rise up. And I really do
wish to see the rise of Africa in my lifetime. Africa is ready, Africa is ready, my brother. And we're seeing at the moment the rise of Russia and China. Rise up! I'd love Africa to go with that as well. Africa, but this is not good for the West, especially if we carry on. When this collapse comes, and it's when this collapse comes, everybody lo marry. Collapse, everybody lo marry. Igbowo, bàbá wa pẹ̀lú ẹ̀, bàbá Akíntóyè. Ẹ̀yin àkọ́kọ́ jẹun dáadáa náà. Wọ́n ní tìkùn la fi ń gbé tìta. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Pẹ̀lú Èdùmàrè bá wa pẹ̀lú. Mo kí ìyá tó bí mi. Kí everybody. Àtúkàbọ̀ sórí ètò tiwantiwa. Mo fẹ́ ká jọ darapọ̀ ni o. Tẹ́yìn náà ti jẹ breakfast. Aago méjì gan ti lù gan sẹ̀. Breakfast gan láti jẹ ní time gan ó ti di lunch. A lè jẹ breakfast mọ́ báyìí. Lunch la wà báyìí nísìn. Rise up! Africa, rise up! Africa, rise up! Rise up! Ẹ pa Tolúlọpẹ́, ẹ jẹ́ n tún rántí yín bẹ́ẹ̀ ṣe pa Tolúlọpẹ́ Rótilé. Ó yá gbóhùn sókè my sister. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ ṣe pa. Bẹ́ẹ̀ ṣe pa nìyẹn. Ẹ ṣáà ti pa ẹ ti. Nǹkan tó lè sọ fún mi pé ẹ̀rìn mi sí ọ̀gbìn aláìsàlá. Bẹ́ẹ̀ náà lọ sí bí àwọn tí wọ́n lọ sí Òṣogbo ṣẹ́gun láti ṣẹ́gun. Kò ṣe bó ṣe ń sọ̀rọ̀ yẹn kò máa gbọ́ nǹkan tó ń sọ. Ṣé kò dúró ni àbí kí ni? Sọ fún pé kò drop ẹ̀ náà. Ó kì í ṣe. Iná kò dúró bá òun láì pé ó dúró gbé mi. So kò gbé anybody ní ìlú. Nǹkan ló gbé ọ̀sán ìsọ̀rọ̀ mi. Ṣó ti wá dúró? Ṣó ti dúró? Èèyàn mélòó ló ti wá gbé báyìí? Ẹ̀yin pátápátá ni mo mọ̀. Ọ̀rẹ́ gbogbo fẹ́lẹ̀ dá rẹ̀. Ẹ̀yin mo wà ṣàyẹ̀ pátápátá gbogbo lè gbọ́ mi. Lọ sí méjì mẹ́rin. Ṣé òun nìkan lóbìnrin ni àbí obìnrin míì ṣì wà ń bẹ̀? Òun nìkan ló gbé ṣọ́kùnrin làwọn èèyàn náà àbóbìnrin. Wọ́n ti pa. Àwa méjì ló bẹ̀rẹ̀. Obìnrin ẹyọ kan ọkùnrin mẹ́ta. Ókè náà mo ti gbọ́. Ṣé màá bá yín sọ̀rọ̀ o? Má ti gbélé kó jẹ́ fún mi. Bọ́sà ti bọ́ lẹ́nu mọ́tò yẹn kó jẹ́ fún mi. Afa ìbolo tí wàá dé. Mọ́tò ò kíkọ̀ wáì náà. Wọ́n ti pa ni. Kíkọ̀ fún ọ̀tẹ̀ mọ́. Fún ọ̀tẹ̀ mọ́ bó ṣe ń lọ. Àbí ojú ó sì bá lọ́pọ̀lọ́ tí ó lè fún un. Aṣọ tó pé mo lè pọ̀. Má ti rí pé kò fẹ́ bó ṣe dẹ́ pé a ti bá ti péré ìwòrò ìfọ̀sí láti fi lọ́sùn ìmọ̀ fẹ́yẹ̀ rẹ̀. Ókè náà, ṣùgbọ́n wọ́n aṣọ ìdílé. Ọlọ́run wàá aṣọ délé o, wọ́n ti pa lórí bí a. Kí ló ṣẹlẹ̀ náà? Ó pì kọ́ sọ̀rọ̀ náà. Afa náà, kí ló ń ṣẹlẹ̀ náà? Ló ń ṣẹlẹ̀ náà. Ìjà o. Yes, màá mo ti gbọ́. Ọ̀hún mẹ́ta. That was the last of. Nǹkan tó lè sọ fún mi pé ẹ̀rìn mi sí ọ̀gbìn aláìsàlá. Bó ṣe pa bá mi ṣe Àyànwọlá nìyẹn. Who is the next person tó tún máa pa? Ayẹyẹ mẹ́ẹ̀ bọ̀lá pò ní àti dèbí tán lọ. Lóhùn sókè olóyè. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àjẹ́ ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá ń kọ́mọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá orúkọ tó ń dẹrù bó lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé wòrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣe wá lọ́nà mọ́ ẹjẹ́ àtìmọ̀ṣọ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ Atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ Dèdèlè wodò Sànyà Ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sí náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra
kan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbowó mọ̀ rẹ kí ló dé gbowó mọ̀ rẹ sí ọmọ òpópó sanran ìgbàgede gbowó sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní gbowó mọ̀ rẹ bẹ́sìn gba bímọ méjì ní gbowó á fi kan pọkó sí àmúkan yòókù bọ sànyà àtúmúyà rẹ tí ò lọ́rọ̀ gbọ́ á fi ṣẹrù wálé bàràmùjẹ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tó láwọn ò ní bomi kó sí mu wọn láwọn ò ní bomi sànyà wẹsẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọn sì bomi sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé tí ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ ó kọ́ sí ibùkó dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ nílé domi Sunday Igboho arógun má ti di tó jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Bọ́dá Àyànà àgbà, Navy blue child, Jákámọ̀, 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 lọ́sìwò, lọ́sìwò, ìgbà, wọ́n fẹ́ ti wà confused, the land is too much, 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 Jákámọ̀, Jákámọ̀, let's go. Bọ́dá Àyànà àgbà, Navy blue child, Jákámọ̀, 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 lọ́sìwò, lọ́sìwò, ìgbà, wọ́n fẹ́ ti wà confused, the land is too much, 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 Jákámọ̀, Jákámọ̀, let's go. a ṣẹ̀ṣẹ̀ mẹ́ ẹ̀bọ̀ lápò ni. lè bá ìdá mi o lè sá o lẹ́wọ̀ ẹ̀ka fún mi. mo mọ̀ pé ẹ̀ mọ̀ mí èmi ní èsì mọ̀ yín èmi táwọn èèwọ̀n èsì pásítọ̀ o wọn sì sáàfà àmọ́ mo lẹ́bùn ràn. ẹ máa ríran. màmá ẹ ríran mo ṣe bọ̀ látọ̀ ọ̀kan tí mo wò yín làmú mi rí i pé pé kí ni ẹni kí ni ọmọ ebi ló ń parí èmi náà ju ìgbà kan èmi náà láìpẹ́ yìí nǹkan tí mo ní ọ̀gá dájú pé wọ́n bẹ̀rẹ̀ nígbà ní fort ó dẹ̀ padà mú ẹ jẹ́ pa. Ọ̀rẹ́ mi pé kì í ṣe pé orí ni ebi ní ń parí. Èmi rí rẹ̀ èmi ò ní ìfẹ́ ọ̀sẹ̀ o àwọn ọmọ mi rí. Ẹ̀sìn mú mi sá lórí ẹ̀sẹ̀ mà. Bẹ́ẹ̀ ni voice Bámiṣé ni kò ń ṣe Tolúlọpẹ́ voice tàgbọ́lẹ̀ nǹkan ẹ̀rọ àìtí ẹ̀ it was Bámiṣé Àyànwọlá tọ́pa lórí BRT lẹ́kọ̀ọ́ ẹ̀hún pété bí bá ń pààyàn wà máa náà ríran èmi náà ti ríran mo ríran sí yín mo ti ríran mo ríran sí yín ebi ló ń jẹ́ bẹ́ẹ̀ tẹ́bí bá ń pààyàn wà máa ríran oríṣiríṣi ebi ló ń jẹ́ kí yàn ríran. ó ti jẹ́ mo ti bẹ́ẹ̀ sọ fún mi pé ìyá kan ní ṣe máa gbọ́ ilé ìwé ni. àgbẹ̀ náà ló wà ní èmi ìyá ṣé wàá gbọ́ ẹ̀rọ àjẹ pẹ̀lú tó gbẹdú mọ́tò. ìjọba mi ní nǹkan ti sọ̀gá tó ti ṣèlú ara mi. lọ́gà tẹ̀ wá. gbogbo ọ̀la ti rí ìyá lórí rẹ̀. ìlú ìlejò kéèyàn mẹ́rin náà lọ wọ́n lè yàn ṣe lórí ìnáwó gbogbo ẹ̀dàjà fọ́ mẹ́pẹ́. ẹ wo ọlọ́gbà máa dùn káwọn jù ẹ wá ẹ̀mí tó ń bẹ̀rẹ̀ àlámọ̀ mi ra ẹgbọ́gbù náà. Àmínírà ó yẹ pàdé yàn kan tó ń bẹ̀rẹ̀ ra. Ẹ̀wọ̀n ti rìnà fún èèyàn kan lókè. Bẹ́ẹ̀ ṣe wà mọ́ bẹ́ẹ̀ sáńgbélé rẹ̀. Ó ní ìjọba kan sọ wípé àbáyé ka sáàmù láti bẹ̀rẹ̀ dópin. Nítorí ẹ̀kọ́ ẹ̀mí lè kà á. Àwọn kan báyé kà pé ẹ̀kan mi ò yẹ díẹ̀. Ó bá jọ́rọ̀ sáàmù òṣèṣe ẹni kò ẹgbẹ́ ìjọba wá jẹ́ nǹkan. Olúwa ni olùṣọ́ àgùntàn rẹ̀. Gbogbo ọ̀gbìn ọlọ́run ẹ̀dá ìsúlẹ̀ káwá dùn. Lọ́nìrà tó tutù. Bóyá gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin lè bá ìdá mi o. Ẹ̀yin lè sá o. Ẹ lẹ́wọ̀ ẹ̀ka fún mi. Mo mọ̀ pé ẹ̀ mọ̀ mí. Rárá sá. Èmi ní èsì mọ̀ yín. Èmi táwọn èèwọ̀n èsì pásítọ̀ o. Wọ́n sì sáàfà. Àmọ́ mo lẹ́bùn ràn. Ẹ máa ríran. Màmá ẹ ríran. Mo ṣe bọ̀ látọ̀ ọ̀kan tí mo wò yín. Làmú mi rí i pé. Pé kí ni ẹni kí ni ọmọ ebi ló ń parí. Èmi náà ju ìgbà kan
nínú láìpẹ́ yìí nǹkan tí mo ní ọ̀gbọ́n dájú pé wọ́n bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ ní fort ó dẹ̀ padà mú ẹ jẹ́ pa. Ọ̀rẹ́ mi pé kì í ṣe pé orí ni ebi ní ń pọ̀ ní. Èmi ní rẹ̀ èmi ò ní bá ń bẹ̀rẹ̀ àwọn àwọn mi rí. Ẹ̀sìn mú mi sáà lórí ẹ̀sẹ̀ mà. Olùdèmí ọ̀sùn. Ó fi dèmọ́ ti bẹ́ẹ̀ sọ fún mi pé ìyá kan ní ṣe máa gbé ilé yìí nù. Ìlàgbé náà ló wà ní èmi ìyá. Ṣé wàá gbọ́ ẹ̀rọ àjẹ pẹ̀lú tó gbẹdúmọ́ tó? Ẹ̀yọ́ pọ́lẹ̀ ní ìjọba mi ní. Nǹkan ti sọ̀gá tó ti ṣèlú ara mi. Ẹ̀lọ́gà tẹ̀ wá. Gbogbo ọ̀la ti rí ìrọ̀lẹ́ rẹ̀. Ìfẹ́ ìlejú kéèyàn mẹ́rin nà lọ. Kọ́ lè yàn ṣe ní ìrìnà ń gbé bí ọ̀dàjà fọ́ mẹ́pẹ́. Ẹ̀wọ̀ ká máa dùn káwọn òṣìṣẹ́ wa. Ní tó ń bẹ̀rẹ̀ àlábà mi ra gbọ́dọ̀ náà. Àmì náírà ní. Ó yẹ tàbí èèyàn kan tó ní ọjọ́ mi ra. Ẹ̀wọ̀n ti rí nà fún èèyàn kan lọ́kàn. Bẹ́ẹ̀ ṣe wà mọ́ bẹ́ẹ̀ parí gbélé rẹ̀. Ó ní ìlọ́wọ́ kan sọ wípé àbáyé ka sáàmù láti bẹ̀rẹ̀ dópin. Nítorí ẹ̀kọ́ ẹ̀ nílé kà á. Àwọn kan báyé kà pé ẹ̀ka mú iye díẹ̀. Ó bá sọ̀rọ̀ sáàmù òṣèṣẹ́ ẹnìkan ẹgbẹ́ ìjọba wa bẹ́ẹ̀ Olúwa ni olùṣọ́ àgùntàn. Èèyàn mélòó ló ń ríran? Gbogbo èèyàn ló ti ń ríran báyìí ní Nàìjíríà báyìí. Ibi ló jẹ́ bẹ́ẹ̀. Ibi. Ẹja gbọ́lé lẹ́ǹkan sí ká tó máa prepare. Ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àjẹ ọmọ Yorùbá lápapọ̀ tilẹ̀ tó kọ́ ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jàmọ̀ láyà bí ara orúkọ tó ń dẹrù bo lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé wúrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ Atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ Gègèlè wodò Sànyà Ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho ìkan ń ṣe yín ní dágbàdàgbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n mọ̀ Ìgbòho mọ̀rẹ́ kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́ bẹ́sìn gba bímọ méjì ní Ìgbòho áfíkan pọkó sí amúkan yòókù bọ Sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé bàràmùjẹ ọmọ onílé ọ̀la àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn oníbomi kó símú wọn láwọn oníbomi Sànyà wẹsẹ̀ ìgbà tójú kòbìrì ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó símú wọ́n sì bomi Sànyà wẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Ìgbòho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ nílé domi Sunday Ìgbòho arógun má ti di tó jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Ògo Adúláwọ̀ ìwọ ni ìmọ́lẹ̀ ògo Adúláwọ̀. Ẹ̀yin tá wà lórí Ọlámi Koiki, I'm going to end that broadcast from there because we need to switch you to another platform. Ẹ lọ join wa lórí platform mi. Ẹ̀yin tá wà lórí Ọláyọmí Instagram. Thank you so much.
and have a very great day. I want you to get used to whatever we are streaming from. Sometimes we might not be on the platform that you want. You would have to join us on another platform. 10 minutes past 2 p.m. local time in London. The weather is very beautiful outside, but it's a bit windy and cold. Kolonjeki Obawalaramu. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, mo kí ẹ̀yin àgbàlagbà, mo kí ọmọdé, mo kí arúgbó, mo kí omidan, mo kí gbogbo n tó ń pè ní ilẹ̀ Yorùbá. Mo kí wa pé ọba Elédùmarè tí ó ń fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa títí di wákàtí bí a ti ṣe ń okay. There's a lot of with the nature of what we do, sometimes we're getting live information that needs to be responded to. So mo kí wa lẹ́ẹ̀kan sí, and I say good afternoon and welcome once again. Breakfast, a máa ń sọ ní Nàìjíríà pé gbogbo la máa jẹ breakfast. We pray that it doesn't happen, but our elite they care less whether it happens to you or me. So it is entirely up to me and you to cry out and shout out so that we don't get caught up in the current state of things in Nigeria. Not everybody will be affected. Nigeria is a big country as it stands right now. So some people will be affected while some will not be affected. But what you should be asking yourself is, ṣé mi máa wà affected? Àti pé tí bá tẹ̀ wà affected, how do we react? Which is the question. How do we react? Babawa Lano released something yesterday. I'm sure some of you must have read it. I don't know whether you have read it or not, but nínú paper tàná, Babawa Professor Banji Akitoye wọ́n fi ohùn síta nínú Punch newspaper. I'll try and read it as much as I can, and hopefully we will continue to elaborate on it as well, because in Tiba Babati saw it is important that we come out and talk about it as much as possible. The headline in Tiba Basoro Lilori is a message, is an open message to all members of the Yoruba elite. Àwọn ló ń pè ní elite. Àwọn èèyàn ńláńlá nílẹ̀ Yorùbá, àwọn èèyàn gbòógì. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ la máa ń pè ní elite. Àwọn tó wà within the society. Anyone tẹ́yìn bá lè rántí lórúkọ wọn, àwọn ló máa ń pè ní elite. Bàbá Akitoye wá send the open message fún wọn pé àwa tá à ń sọ pé a fẹ́ Yorùbá nation, àwa tá náà fẹ́ self-determination. It seems that our elite they don't care. If you think that they care about me and you, they don't care. All they care about is báwo làwọn ṣe máa ní owó tó pọ̀ sí nínú Nàìjíríà, báwo làwọn ṣe máa ní access sí British embassy, so that táwọn ọmọ tiwọn àbáwọn ọ̀rẹ́ wọn tó bá fẹ́, èmi kàn try láti mo tẹ̀ tí ní kakíní yẹn nísìn, mo kàn try láti wo àwọn gan-an pè ní elite. Àwọn elite yẹn la máa ń rí tó máa ń rub shoulder pẹ̀lú àwọn, wọ́n máa ń rub shoulder pẹ̀lú ra wọn. Ẹ máa rí wọn lórí news, lórí blogs, lórí paper. Wọ́n lè ní British High Commission àbí British Embassy ní Nàìjíríà, wọ́n lè ní wọ́n ṣe event kan, àwọn ló máa ń pọ̀ níbẹ̀. Àwọn olówó ńláńlá, àwọn tó yẹ pé wọ́n tra àwọn kan náà wọ̀ ní, àwọn náà máa ń fi mingle pé ẹ jẹ́ ká darapọ̀ mọ́ àwọn elite. Tí American Embassy bá ń ṣe nǹkan kan nísìn, wọ́n ti mọ àwọn tó máa fún ní invitation. Irú àwọn nísìn àwọn need láti ṣe wàhálà púpọ̀ tó bá need anything láti travel out, because wọ́n ní access sí those embassies. Àwọn elite ni àwọn tí wọ́n máa ń rub shoulder pẹ̀lú government as well. Kò bá jẹ́ government ti sìn àbí government ti ètò ti wá tẹ́lẹ̀ rí. Àwọn tó ń pè ní elite nìyẹn. Ṣé wá rà wá tó kù? Àwa à ń bẹ Ọlọ́run.
àwa la máa ń pọ̀ ní church, àwa la máa ń pọ̀ ní mọ́ṣáláṣí, àwa la máa ń wá ìṣẹ̀ṣe tá máa fi jẹ́ kí ayé wa kó stable because in tó ti fún àwa impression tó fún àwa and mo ní pẹ́ lórí programming because I have a very busy schedule mo dẹ̀ ní láti padà sókè. Àwọn tí àwa táwa wá jẹ́ mẹ̀kúnnù ìwọ ló máa wá sí church nísìn wá ní a máa ṣiṣẹ́ fọ́lọ́run ìwọ ṣáà máa ṣiṣẹ́ fọ́lọ́run Ọlọ́run máa wá bless ẹ well Ọlọ́run lè bless èèyàn but ṣé gbogbo èèyàn ni Ọlọ́run máa wá bless nígbà tí àwọn elite tó yẹ kó sọ̀rọ̀ síjọba àti sí nǹkan tá a gbé dání they refuse to be part of it because as far as they're concerned àwọn ọ̀gbọ́n kan tá à ń sọ kò sí tó kàn wọ́n they are not interested because àwọn gangan ni wọ́n ń drive economy Nigeria on behalf of àwọn òyìnbó tèmi ń gbé pẹ̀lú wọn yìí àwọn elite yín wọ́n wà lára àwọn tó ń ṣe jàǹbá fún yín especially èyí tẹ́ ní ẹ̀fẹ́ gbọ́ràn àwọn ló ń ṣe jàǹbá fún yín sórí èmi ṣe jẹun tán nísìn sórí èmi ṣe jẹ tèmi tán ni ẹyin méjì ni mo dín ṣe jẹun tán ni mo dẹ̀ ti mu ìgò full cup orange juice bó ṣe wà yẹn ikùn mi ti kún bam at least for the next few hours kó tó di pé màá tún máa tí bá dẹ̀ wá kankan tí mo fẹ́ fi panu màá wọnú abẹ́ cupboard màá wá nǹkan tí bá lè fi panu tó bá dẹ̀ jẹ́ pé fruit náà ni mo fẹ́ jẹ ọ̀gẹ̀dẹ̀ wà ń bẹ̀ ọsàn wà ń bẹ̀ so èmi ò nídìí àwọn elite tìlú yìí láti jẹ́ kí wọ́n jẹ́ kí àwọn tí wọ́n ní pé àwọn ti bíbáyìí wọ́n ń push fún àwọn ọmọ ìlú wọn tẹ́ bá wá fi pé interest tá à ń sọ fún yín tí bàbá Akíntóyè tó fi release statement lánàá because I'm not on a full broadcast so mo dẹ̀ fẹ́ repeat kìíní lẹ́ẹ̀mejì so I'm just trying to mo ṣe ń yan ni so because we're not on a full broadcast our scanty nísìnyí so I will just probably just speak for another 5-10 minutes and I'll close the broadcast I will discuss it later. ṣe ráwọn elite yẹn right ẹ fi pé wọ́n ní time láti máa jókòó sórí TikTok YouTube Facebook kọ́ máa gbọ́ nǹkan tá à ń sọ they are not interested àwọn ọmọ wọn gan ní time àwọn ọmọ wọn ń kàwé nísìn níbi táwọn ọmọ wọn wà tó yẹ pé wọn ò ní láti lọ faṣẹ́ but ìwọ tó fẹ́ wọ London tó fẹ́ wọ America tó fẹ́ káàkiri wàá lọ faṣẹ́ dáadáa kó tó stable because o ò ní capital púpọ̀ ní wọn ní capital irọ́ là ń pa láfi gba visa láfi ń gba abroad irọ́ là ń pa ní capital so intention ni pé ẹ ti deceive àwọn òyìnbó pé ẹ ní owó tẹ fi wá kàwé and eventually wọ́n fún yín ní visa ẹ ṣẹ̀ máa lọ struggle ẹ lọ máa faṣẹ́ tẹ bá dèlú tẹ̀ ń lọ yẹn but àwọn elite àwọn ti wà lára àwọn tó ti jẹ Nàìjíríà wọ́n dẹ̀ ti ń jẹ́ tipẹ́ kò ń ṣe lénìí àwọn mọ̀ nípa system yẹn ìmí ti kọ́ university ìmí ti kọ́ secondary school wọn náà ní private university private days kódà wọ́n ní private hospital concept I mean general hospital òṣìṣẹ́ ìlú tí mo wà yìí ẹ̀ níbí lè pé private hospital wà níbẹ̀ oh yes private hospital wà ní UK ní England private hospital tó wọ́n tó ń ṣe owó kékeré but private hospital yẹn ó wà fáwọn tó bá ní owó tí wọ́n ní time láti fi attend the general public hospital okay but àwọn elite yín àwọn ẹ̀ ní rí wọn ní Òkèpòpó hospital ẹ̀ ní rí wọn ní àwọn general hospital yín láti ilẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá àwọn kì í attend the general hospital because wọ́n mọ̀ pé general hospital smelly place ni ó máa ń rùn mo attend kan nígbà tí mo wá sílé pẹ̀lú àǹtí wa kan àwọn náà ní charity lọ́nà bíi Ìkẹjà bí Ìkẹjà general hospital ó rùn gbòòlà ni ẹ̀ ní ráwọn elite níbẹ̀ àwọn elite ti mọ àwọn standard tó lè kọ́kọ́ lọ bí atíkùn bá dùn wọ́n tára bá ṣe díẹ̀ kó tó di pa máa sá lọ sí abroad láti lọ gba more medical treatment irú ẹ̀ ní Akérédolú ti gbọ́ nísìn ara àwọn elite wa lòun òun tó wá jẹ́ olóṣèlú ara àwọn elite ní Akérédolú nísìn òun ò lè lọ sí general hospital ní Ondo state because ó mọ̀ pé kò wọ́n fi the right thing síbẹ̀ so kí ni bàbá Akíntóyè ṣáà ń sọ nínú àtẹ̀jíṣẹ́ tó jáde lánàá òun ni pé tẹ́yìn tẹ́ bá ń sọ pé ìtàn Yorùbá ò lè lọ Yorùbá ò lè parẹ́ evidence wà pé ìran kan ti parẹ́ bẹ́ẹ̀rì òun ni bàbá Akíntóyè fi ṣe àtẹ̀jíṣẹ́ lánàá evidence pé àwọn kan wà tó ń pè ní Armenia
àwọn elite wọn níjọ́ náà lọ́hùn nígbà tí Turkey tí wọ́n fẹ́ bá wọn jà in the 19th century àwọn elite wọn tó wà níta àti tó wà nínú ilé wọ́n ò dá sọ̀rọ̀ yẹn wọ́n dákẹ́ lọ́lọ́ olúkálukú dákẹ́ wọ́n sọ sí. Now ó gbà tó wá di pé àwọn yẹn gbá sí fún wọn wọ́n pe tán pè ní ẹ̀mà kò sẹ́ni tó mọ̀ tán pè ní genocide ibi tó bá délé ní tó bá mọ̀ tán pè ní genocide á jẹ́ pé ìran Yorùbá tẹ́ ń sọ pé kò lè parẹ́ kìíní kan ọmọ aládé ni wá wò ìjọ kan kọ̀ wà tí kò ní bọ̀ sí fún yín torí pé àdúrà tẹ̀wọ̀n kan gbà nìyẹn. Ṣé wàá àwọn elite yẹn right àwọn elite tìjọ́ náà lọ́hùn they refuse to act and by not acting it led to bí àwọn mania ìran wọn parẹ́ àgbọ̀ràn wọn mọ́ lọ títí because àwọn elite wọn àwọn tó yẹ kó dá sí àwọn tó yẹ kó dá sọ̀rọ̀ Yorùbá nation movement àwọn náà wá bọ́ ṣe máa gba contract lọ́wọ́ ìjọba tó tún wà níbẹ̀ nísìn torí pé ọmọdé ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ tẹ́ ń pè ní Tinubu Jagaba àwọn náà wá bọ́ ṣe máa oríkàlùkù náà sì ti line up ẹni tó fẹ́ gba contract níbi ẹgbẹ́ ẹni tó fẹ́ gba this ẹni tó fẹ́ gba that so eventually we are all living in denial. Àwọn elite wa gángan ní wàhálà tí a gbé dání nísìn tí wọ́n ń wo Nàìjíríà gẹ́gẹ́ bí backbone wọn àwọn orílẹ̀ Yorùbá bí backbone wọn lóòótọ́ wọ́n mẹ́kọ̀ọ́ láti ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà because network tí wọ́n kò ń ṣe ní Nàìjíríà nìkan ó wà within Africa and Nigeria. Àwọn elite yẹn gangan ni wọ́n ń jẹ́ kébi máa pa wá ṣẹ̀rẹ́ àwọn elite yẹn gangan àwọn gangan ní stooge tí wọ́n ń ṣiṣẹ́ on behalf of government pẹ̀lú another government níta ṣẹ̀rẹ́ àwọn elite yẹn àwọn ní irú àwọn tẹ́ máa wò lọ́nkán àwọn ọ̀tẹ́dọ́lá àwọn elite wa nìyẹn they are part of the elite. Mike Adenuga àwọn elite nìyẹn tá a bá ń dárúkọ elite ẹ̀yin náà ẹ máa béèrè irú èwo elite wo ló wà ládùúgbò tiẹ̀ Afẹ́ Babalọ́lá is one of our elite. Fẹ́mi Falana elite ọlọ́jẹ́. Túndé Bákàrì they are elite. Every single one of them wọ́n pọ̀ bẹ́ẹ̀. Wọ́n wà nínú religious academia this and that. These are the people tí wọ́n fẹ́ kí ìyà jẹ ìran Yorùbá. Àwọn elite yẹn gangan ni. They are the biggest threat to Yorùbá existence today. Àwọn elite. Ṣé wàá rà àwọn elite kan tó wà? Àwọn yẹn ìta làwọn wà. Àwọn ti jẹun bẹ́kùnbẹ́kùn. Àwọn wá ń sọ fún wọn pé má dá wọn lọ́wọ́. Forget about it o. Ẹ jẹ́ kí gbogbo aká wà lójú kan tá bá wà in one block. It is better than ká pín. And these are always the argument. Because ọ̀rọ̀ tá à ń sọ yìí lójú àwọn kan sójà mi kan ló sọ pé mo sẹ́ni kankan sí lára àwọn Nigerian sójà ó ní na wá o Mr. Koiki ẹ bá rò pé dọ́là ń pa ó kù díẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ǹkan sí gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè pé báwo lẹ ṣe máa rí rédíò ẹ ṣáà send message sí wa àfún any details and tí ẹ máa get in touch pẹ̀lú gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ra rédíò fáwọn èèyàn yín nílé bàdẹ̀ ti ṣe sọ fún yín ìjọ Saturday àti sọ àwọn elite wà lóye kọ́ gbówó lẹ̀ ká fi ṣe ìrìn àjò yìí àwọn gbówó wọn pamọ́ wọ́n tọ́jú owó pamọ́ kò sí tó kàn wọ́n mo kí ẹ mass bay àwọn elite wa tó ẹ̀kọ́ dá sórí ìrìn àjò yìí owó kúnkúṣe owó ń bẹ lọ́wọ́ wọn àmọ́ àwọn ò fẹ́ fowó wọn láti fi ṣe ìrìn àjò Yorùbá nation they are not interested in Yorùbá nation olè ló pọ̀ jù ní gbogbo wọn anyway tẹ́lẹ̀ oníkọ̀ọ̀kan tíyàn kan send sí mi ṣẹ́rẹ́ àwọn elite àwọn ni wọ́n ń tẹ̀ wá mọ́lẹ̀ wọ́n fẹ́ ká gbórí sókè àwọn elite iṣẹ́ tó ń ṣe nìyẹn. They are the most wicked set of people you can ever think of. Tẹ́ bá fi pa àwọn elite yẹn nífẹ̀ẹ́ yín wọ́n nífẹ̀ẹ́ yín àwọn ni wọ́n máa ń rà pọ̀ pẹ̀lú àwọn ọba ẹ̀rí gbogbo àwọn ọba yẹn ọba this ọba that ọba aládé ẹ máa rí tán máa rub shoulder
tó bá pàdé wọ́n mọ́ra wọn. Àwọn elite ilẹ̀ Yorùbá gangan àwọn ni wọ́n ń dá ìrìn àjò yìí dúró níwọ̀nba díẹ̀. Ẹ gbọ́ mi dáadáa, kò ń ṣe àwa, kò ń ṣàwa, because tó bá jẹ́ pé Ọ̀tẹ́dọ́lá dá sí ìrìn àjò yìí á ti rìn jù lọ. Tó bá jẹ́ pé Mike Adenuga dá sí, àwọn ní bàbá wàhálà tó ń bẹ nínú Nàìjíríà wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwọn tí mo kàn rántí ni mò ń sọ yẹn. Elizade Motors, gbogbo àwọn elite wa nìyẹn. Bàbá yẹn ló gba franchise Toyota wá sí Nàìjíríà. Ìwọ wá ń sọ pé kí bàbá yẹn kó máa fi Nàìjíríà sílẹ̀ kó wá sọ pé Yorùbá lòun fẹ́. Elizade Motors, èmi délé bàbá yẹn ní Ondo State, very massive house. Elizade Motors, ẹ̀yin náà máa rántí. Afẹ́ Babalọ́lá, ara àwọn elite nìyẹn. Bàbá yẹn ní 1999 constitution yóò da, àmọ́ kò sọ pé ká pull it down. Tá a bá pull it down kó lúkálukú máa lọ. Àwọn elite wa ló ń dá wàhálà lé wa lórí. Àwọn elite wa, but nígbà tó dẹ̀ jẹ́ pé ọmọlúàbí kúkú là wá, we are still trying láti bá wọn sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúàbí, but we must continue to call them out as well. Ẹ jẹ́ ká ka díẹ̀ nìkan tí bàbá Akíntóyè sọ, even though pé we are not in a full program, but máa mọ bí ṣe máa pull gbogbo ìtókù later on. Bàbá Akíntóyè wá send message sí wọn lánàá, open letter. Gbóhùn yìí kẹ́ka, gbóhùn yìí kẹ́rí, àwọn elite ni wọ́n bá sọ̀rọ̀. This is a special message at the beginning of this December 2023 to all members of the elite of the Yoruba people, to the academics, the intelligentials, the business captains, the professionals, the highly placed religious leaders, àwọn Baba Adébóyè, àwọn Túndé Bákàrè, àwọn àfáà ńláńlá, Imam Ọ̀fà, Imam dis, Baba dis, àwọn oníṣẹ̀ṣe, orí eyín gbogbo wọn ni wọ́n bracket together as well. The political leaders, the holders of public offices, whether elected or appointed, the traditional obas and the chiefs, ẹ máa rá àwọn Elégùṣì, àwa London, àṣefàájì, òun ní right láti wọlé náà. Ọba Elégùṣì, ọba nínà, ní right láti wọlé, àwọ London, ajáde. Olúwo, ìyàwó aṣọ jágbajàgba, àtẹ̀mọ̀ bí ọba nìyẹn, bí akùnṣe ọba, kò tẹ̀ gbà mí kan àtẹ̀mọ̀ tó jọba ní gbogbo wọn mọ́. Àṣà àkọ́rí kan máa dé fìlà sórí. Àrí gbogbo wọn bẹ́ẹ̀. Àrí bàbá wa Òjàlẹ̀ tó fi El-Rufai ó fi jẹ gbọ́ba níyì. Ara wọn elite wa náà nìyẹn. Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, a bracket wọn as under elite. Wọ́n wá ní different categories, wọ́n ní different stages, different categories. Àwọn gangan ni problem tí Yorùbá fi wà níbi tẹ́ délé ní tí à ń jẹ gbogbo wa àtiwọ́. The picture of the Yoruba struggle to survive. Afẹ́sẹ̀rí ẹ tó fẹ́ survive, ó máa ṣe gbogbo ọ̀nà láti fi survive. Tó bá sọnù sínú igbó, ó gbọ́dọ̀ wá bó ṣe fẹ́ jáde nínú igbó yẹn. If not, tó bá wá bó ṣe fẹ́ jáde nínú igbó yẹn, you are likely to die nínú igbó yẹn. So what we are doing right now, we are trying. Bá ṣe ń kanlẹ̀kùn yẹn, bá ṣe ń gbá, bá ṣe ń pùṣẹ̀, àwọn elite yẹn wọ́n dákẹ́ báyìí wọ́n ń wò wá because wọ́n wà interested. Tàbádẹ̀ tí wá dárúkọ wọn ṣe làwọn nǹkan tó máa àwọn ilé máa Koiki, kí ló dé tó dárúkọ Bàbá Adébóyè, kí ló dé tó dárúkọ Tata Bákàrè, kí ló dé tó dárúkọ Afẹ́ Babalọ́lá. These are another set of Yoruba people tó ti ní medulla oblongata, brain wọn ó ti wà fluctuated. Ìyà ń jẹ wọ́n, ìyà ó ń jẹ wọ́n, but àwọn gangan ni agent. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ibi tẹ́ ti ń wò mí, tẹ́ ti ń gbọ́ mi. Àwọn elite, they are our threat to our existence. How do we work with them? We are not fighting them. A kàn bẹ̀rẹ̀ pé ó dá ẹ jẹ́ kí wá tẹ̀ pé ẹ jẹ́ ká tẹ̀ pé àkójọpọ̀ gbogbo ọmọ Yorùbá inú àwọn elite yẹn àwọn ò fẹ́ bẹ́ẹ̀ because they are part and parcel of the problem. Àbí bẹ́ẹ̀ kọ́? So ó dìgbà tí everybody bá mọ̀ pé ìdí tí Yorùbá nation struggle yìí, the picture of the Yoruba struggle to survive, to free itself, and to go today, and the reason is that the Yoruba elite, Baba Akíntóyè ló ń sọ̀rọ̀ yìí,
The Yoruba elite have kept away from their nation's struggle and have essentially abandoned their people. Wọ́n ti abandon gbogbo wa báyìí. So orí ọwọ́ wa nìkan la wà báyìí nísìn. So tó bá sì wò pé tó bá lọ sí ṣọ́ọ̀ṣì kan inú ṣọ́ọ̀ṣì yẹn lọ́ti máa sọ fún ẹ pé ká pín Nàìjíríà ẹ lọ ka gbogbo ohun tí bàbá Adébóyè kọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ lọ ka gbogbo ohun tí àwọn politicians ń sọ. Ẹ lọ ka gbogbo ohun táwọn elite yẹn ń sọ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ rí i pé àwọn were interested in how we survive in the existence of what is called this shit hole. Because tó bá ń ṣe pé shit hole ní Nàìjíríà, ìwọ ó jẹ́ kó mọ̀ pé shit hole ni. Tó bá tẹ̀ ń parọ́ fún gbogbo wa, àwa tó ń affect ó yẹ ká mọ̀ pé dọ́lọ́ ń pa náà. But púpọ̀ nù yín ẹlòmíì àjẹkù a máa béèrè ìbéèrè òmùgọ̀. Àwa nísìn à ń ṣe Yorùbá nation. Àwọn elite tó ní owó gidi tó yẹ ká jẹ́ kí ní àjò ẹ̀kọ́ ẹ̀kọ́ dá sí. Bó ti yá bàbá Akíntóyè, kí ló dé? Ìyà tí Yorùbá ń jẹ yìí, but àwọn already láti dá sí because it is not part of their own. Ẹ jẹ́ kí n fi sílẹ̀ bẹ́ẹ̀ for now because I don't want to burn too much of my energy. I still have a very long program ahead of me today. I will end it for now, but tó bá di alẹ́ lágbára Ọlọ́run òun ni máa lò lórí Star Radio. The Yoruba elite tẹ́ ẹ̀dá sọ̀rọ̀ Yorùbá nation because inú bẹ̀rẹ̀ yìí ti ń jẹ but àwa tó kù nísìn sórí orí pé ẹni tó bá wo gbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ń jẹun àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn ẹni tó bá wo these are remnants okay ojú oúnjẹ gangan mo ti jẹ intent jẹ ní Nàìjíríà nísìn nìyẹn the main food gangan àwọn kan ti jẹ in tó kù tẹ́yìn jẹ nísìn òun ni remnant àwa máa ń pè ní remnant nísìn nílùú òyìnbó àwa máa dà sínú bíìnì ni but lọ́dọ̀ tí yín lọ́hùn remnant yẹn òun lọ ní kólúkálukú máa ẹni tó bá tó bá ti ju díẹ̀ sí ìlú Ọ̀yọ́ gbága tó bá ti jù sí ìlú Ọ̀yọ́ báyìí ibi tó bá jù sí báyìí everybody kò lè ka yín wá tún lọ gbé díẹ̀ wá jù sí Èkìtì wá jù díẹ̀ lọ sí Kwara wá jù díẹ̀ lọ sí Ogun State lọ́dọ̀ tiwa lọ́hùn wá gbé díẹ̀ lọ sọ́ṣun wá gbé díẹ̀ lọ sí Ondo wá gbé díẹ̀ wá sí Lagos so bó ṣe pín fún gbogbo yín lélẹ̀ so intent jẹ lọ́wọ́lọ́wọ́ nísìn ní Nàìjíríà is called the remnant okay remnant lẹ́ ń jẹ nísìn ojú oúnjẹ gangan ẹ lè jẹ mọ́ because wọ́n ti gbà kúrò lọ́wọ́ yín kò sẹ́ni tó lè jẹ proper food because the remnant ní gbogbo everybody ń jẹ lọ́wọ́lọ́wọ́ nísìn remnant ni and when we are now saying pé remnant lẹ́ ń jẹ remnant òun lẹ́ ń jẹ remnant ẹ jẹ odindi ẹyin àwa máa ní àwa ní ìran ọmọ aládé o ẹ̀yin tẹ́ ti dẹrú odindi ẹyin ló yẹ kí gbogbo wa máa jẹ odindi ẹyin báyìí wọ́n máa fún gbogbo ní remnant wọ́n wá ní wọ́n ti ṣe náà sí ìlú Ọ̀yọ́ àwọn èèyàn náà wá dùn Ṣèyí Mákindé is working Ṣèyí Mákindé ń ṣiṣẹ́ Ṣèyí Mákindé ń ṣiṣẹ́ mo rí Dàpọ̀ Abíọ́dún ó náà ṣe cargo airport tó bá máa fi dìgbà tó bá máa fi parí project tó bá máa fi parí government ẹ tọ́jú fídíò yìí dáadáa ẹ rí pé cargo airport yẹn kò ṣiṣẹ́ ẹ lọ bèrè lọ́wọ́ Fáyẹmí olè Fáyẹmí lára àwọn elite yìí ni bó ṣe wá gbé plane wá wọ́n ní plane yẹn military plane ni kò síbi tíyàn lè land sí àwọn ọmọ Èkìtì bẹ̀rẹ̀ sí ń jó píkìpíkì olúkálukú ń jó because wọ́n rò pé odindi ẹyin ló gbé wá fáwọn ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń gbé nílùú Èkìtì nísìn pé ṣé airport yẹn ṣiṣẹ́ kò lè ṣiṣẹ́ because irọ́ ló gbé kalẹ̀ fún yín pé ẹ ti ní airport nígbà tẹ́yìn náà rí plane tó land later làwa kà pé plane tó land yẹn o military aircraft ni kò síbi tí military aircraft ò lè land sí ẹ lọ bèrè lọ́wọ́ wọn nísìn pé ṣé wọ́n ti ṣe airport ìlú Èkìtì so ẹ ní lódìndín ẹyin jẹ ní contraction ilẹ̀ Yorùbá remnant ẹyin lẹ máa jẹ wọ́n máa dín ẹyin yẹn lóòótọ́ o wọ́n máa bọ́ ní o
wọ́n máa fi ṣe gúgúrú ni o wọ́n máa fi ṣe jollof rice ni o wọ́n máa fi ṣe ní ever ni mo sọ ní rí odindi ẹyin jẹ fact ni mo sọ fún yín àǹtí bá sọ pé odindi ẹyin mo ti bracket from healthcare security welfare economy gbogbo ẹ̀ a máa ṣe àjálù oríṣiríṣi a máa jálù lẹ̀ Yorùbá nítorí pé àwọn elite yẹn wọ́n mọ̀ pé ìjọ́ tẹ bá ti rí odindi ẹyin jẹ èmi ti jẹ méjì nísìn so kí ló fẹ́ mú mi tún jáde máa lọ máa ṣe tọ̀gítọ̀gí fún MP kan kí ni mo fẹ́ máa lọ ṣe ọmọ ọ̀tá fún nígbà tí bá jẹun báyìí nísìn mò ń lọ sókè báyìí màá jókòó sórí laptop mi màá máa wo ntí brain mi lè think of ntí ìlú ìsọ nìyẹn kò wá mí pé àwọn tó ń jẹun nílùú yìí náà àwọn kan ṣì ń commit crime tó bá wá commit crime against the system wàá wá lọ sí prison bí a ṣe fi kékeré máa dùn sí prison kékeré máa dùn máa wà níbẹ̀ tó máa fi parí ìjọba yìí kò ní padà sí Nàìjíríà kò ń ṣe ìpè tó bá wọn kékeré máa dùn kó ní kó lọ pa gbogbo màálù fóun kó lọ fi ṣètùtù kó fọwọ́n fàáfàá kó sanwó fún ṣọ́ọ̀ṣì kó sanwó fún babaláwo inú prison láti máa tọ́jú ẹ̀ á máa jẹun á máa sùn á máa jí light out ó gbọ́dọ̀ light out because a ti gba freedom kúrò lọ́wọ́ ẹ̀ but ìwọ tó ń sọ pé kéèké shut up Ọlọ́run jẹ́ kémi rẹ̀ yín jẹ kò ń ṣe ẹyin báyìí ni mò ń sọ ọ̀dẹ̀ nìyẹn ò ní làákàyè ẹyin tí mo mí pé Akérédolú mọ̀ pé òun ò lè wà l'Ondo state kó tọ́jú òun wèrè ìyẹn ló ṣe sá lọ sí Germany for 3 months Akérédolú lọ jókòó sí Germany nítorí pé ó mọ̀ pé ẹyin tó wà ní Germany medical system wọn tó bá tọ́jú ẹ̀ dáadáa ó gbọ́dọ̀ fit wọ́n tọ́jú ẹ̀ lóòótọ́ ó padà wá but kò fit tó nítorí pé ó fẹ́ sáré padà nítorí pé kò fẹ́ jẹ́ kó gba gọ́ọ̀mẹ̀ntì kúrò lọ́wọ́ òun wèrè ó lè ní gbogbo wọn wọ́n wá fún lọ́rùn pa wọ́n wá sọ pé Akérédolú ó gbọ́dọ̀ fìjọba sílẹ̀ because you are not fit eventually Akérédolú wá ṣe kí ni ó wá gbéjọba ẹ̀ sílẹ̀ fún deputy ẹ̀ nísìn because ó mọ̀ pé tí deputy bá ti di full acting governor deputy máa rí gbogbo àṣírí tí kò fẹ́ jẹ́ kó mọ̀ so that is why they protect themselves àfi táwọn àti deputy wọn bá ti wá ní kanta so ẹyin tí mò ń sọ kò ń ṣe ẹyin dídí báyìí I've bracketed to the everything from education to healthcare to welfare to even the Yoruba economy gbogbo wa ṣe máa kí ni a máa jẹ breakfast thank you so much that's the little I can share with us this afternoon ìwọ náà wá sọ fẹ́ lómi pé àwọn elite wa tó bá ní Yorùbá nation kí mo lè gbadé lọ bèrè lọ́wọ́ àwọn elite yín lọ́wọ́ Afẹ́ Babalọ́lá lọ́wọ́ Fálànà lọ́wọ́ Túndé Bákàrè gbogbo ọmọ Yorùbá tó bá jẹ́ elite tẹ́ bá ń rí ẹ lọ bèrè lọ́wọ́ pé kí ló ń ṣẹlẹ̀ sí wa nínú Nàìjíríà ní tó bá ti sọ fún ẹ ìyẹn ni kò mú dání sàlámù àlékún náà.